Ọ̀rẹ́ mi ọ̀wá jẹun. Kí ni? Wọ́n tẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ lójúkọ tó máa gbá ni. Ọjọ́ máa ràn, ó máa ràn fò, yóò máa ràn fò, yóò máa ràn fò. O lè. Sáàmù kan bẹ̀. Ọmọ sàmì jẹ lé. Mo kan. Mo kan. O lè. Adàfọ̀ méjì mo ní omi mẹ́ta lọ fún. Ẹyọ̀ kan mo mú. Sori kó lè lọ́mọ yìí. Adàfọ̀. Ìta àsọlọ. Amẹ́ríkà mo ti wá. Ìjọpẹ̀ ní US tí o mọ bẹ̀. Bẹ́ẹ̀ni mo mọ bẹ̀. O lè bẹ̀. Bẹ́ẹ̀ni. Adàfọ̀ ẹ̀ ọ́ nípa ọmọ olówó ni mí. Tọ́tọ́ bẹ́ẹ̀ lu wa ní US. Owó lọ́nà o. Bí ọmọ tó fi gbé lọ. Mọ́tò ni. Adàfọ̀. Mọ́tò. Mọ́tò ni. Ọkọ̀ là ń kọ́. Mọ́tò ló gbé lọ. Ó bá ti dé Ìbàdàn. Ó wọ mọ́tò ìdílé. Tó bá ti dé Kìlè. Ó wọ mọ́tò ìlẹ́sà. Tó bá wá dé Lẹ́sà. Ó wọ mọ́tò àmọ́kọ. Tó bá dé àmọ́kọ, ó wọ mọ́tò ìdèrò. Láti ìdèrò, ó dé dò. Tó bá ti dé Bìlá Sọ̀bọ̀ ti dò. Ó wà tó pé, ó lọ US, US, mọ́tò àdúró yọ gbọ́. Ó wà dé Ùsì Èkìtì. US kékeré nù. Ọmọbọ ni wọ́n wá ṣe báwọn. Ọmọ Èkìtì ni. Ọmọ Èkìtì Ibo. Ayé dòrò. Ayé ń dòrò. Ayé ń dòrò gan. Ayé ń dòrò mi. Ọjọ́ àdúrà ni tó jẹ mi tán. Ọ̀sẹ̀. Thank you. Happy birthday. Thank you very much. I thank God. Yabọ̀ sẹ́.